bẹ̀ ọ̀dọ́ kọ́tọ̀ pé mo múrin wá gọ́gọ́ ọ̀dà nínú Ọlámídé àti Bàdó àlọ́ ń kọrin. Ọlámídé ò mú nǹkan tó Bàdó o. Bàdó ń gbọ́jọ Ọlámídé gbọ́. ṣọ́ọ̀ṣì kí á pa mí ni. jọ kẹ́kọ̀ọ́ tí mi máa ń bẹ sọ níbi tí wàá wà nìyẹn bẹ́ẹ̀ ni ẹ̀ka ọkọ̀ yẹn ń dàgẹ̀ ní láti fi yẹn mo ní Pàṣọ mú gbó wọ́n ní Pàṣọ òfin gbó rí. wàhálà Pàṣọ mú gbó. ó tó di pé wọ́n láṣọ tó wáyé Pàṣọ igbó tó wé ó tápá mi. ó wé igbó yẹn ó gùn lọ ó lọ fà tó bá ní igbó lọ fà ó mú igbó tó lọ fà gan. Pàṣọ pé ó ṣe kankan má ṣe wà lágbo báyìí àwọn bọ́ọ̀ ṣe máa gbọ́ àgbo lọ wọn igbó ó gbé máìkì níbi ẹ̀ sọ pé aláì kò sígbó ní. ẹ̀yin tàdúgbò yìí ẹgbọ́ kò séwé kò ségbò kí lè gbò igbó aláyé mu jágbàgbó. Naira Marley ni o Fẹlá ni o Fẹlákẹ́ Ọ̀làndù ọwọ́ ni o ayọ̀yẹ́kẹ́ ọ̀ọ́dẹ fún Pàṣọ jágbà sórí tó bá gbé epo báyìí ó máa kú lágbára. ẹni tó bá mọ̀ pé máyà pé ilé ìgbó pé shrine kẹjà ọ̀hún Pàṣọ mú Pàṣọ ó ti gbà shrine pé ìbílẹ̀ ọ̀hún. tálọ̀ pé nu ọ̀ tálọ̀ pé nu ọ̀ shrine ló pe àti máyà sí owó lè fi nínú ẹni ò bá yín nìyàn ní owó má ti lè fi kí ló ṣe. sọ́dọ̀ ìlú orí ọ̀bá wá sílá lọ́wọ́ ẹ̀. Pàṣọ wò lè wá wí. bàbá wá sílá. àbọ̀ nsínwín. Pàṣọ lábẹ́kúta àbúrò tiwa ni ó mú gbogbo yẹn làwọn ó mú jágbá. òun ni ó ń kọ kòsẹ́kòsẹ́. òun náà kọ́ ó fọ́tò kọ́pì olórí burúkú. àwọn bẹ́ẹ̀ bàtẹ̀ mi jẹ́ nígbà tó bá sọ pé ọlọ́pẹ̀ ìdìdòwò ó dá mi mọ̀ jù tó bá ń gbọ́ kọ̀ǹfàmù ní àpá àti wèrè. Pàṣọ yẹn làwọn Pàṣọ tó kò. ó wá sọ́dọ̀ ìjẹta.